Hallelujah. Hallelujah. Daddy nikan lo le ye. Daddy nikan lo le ye. Awon won ma ba se ke lana. Eyan ma ba se ke lana. Eh mo ni sa. E so pe sawo. Sawo. Iro e fowo fa bayi ni pe sawo. Sawo. Eyan mo pe gbogbo aye yi bo se ri yi. O dabi television ni niwaju Olorun bi DSTV. Bi cable. Sabi start time. Ehn. To wa je pe country kokan wa je Saneli. Bi Saneli kokan. To lo nba ti fe serious. Don fe wo news, wo gbe si America. America ni state. Amba ti fe war of him, ibo wo gbe si Syria. Syria. Iran. Bọ́n lọ́n bá ti fẹ́ rẹ́rìn, wọ́n bá pẹ́ ẹja wo kọ́mẹ́dì díẹ̀, wọ́n kàn gbé Nàìjíríà ni. Nàìjíríà ni. Ẹ̀yin jọ rẹ́rìn. Mọ wá wò pé èèyàn lè ké Hallelujah tí ó mú kọ́ lọ́n wò pé ẹdá kun. Sanẹ́lì wo ni wọ́n ti ké Hallelujah tó. Tó rinlẹ̀ yìí. Ẹja gbé bẹ̀, ó yẹ ké Hallelujah. E dakun o ku kini kan te tun ba nse inu Olorun gan dun mo like yin source yi abi mo wa bi ni lati badan ah ah ko si nkan te fi se mo mo pe eyin wule mo yin te ni be ni eyin mo yori ofe Olorun te ni nbi be ni e wa ba nki baba e kan dupe lowo Olorun ni gbesi aye won ni e kan pato wo ni e pato wo ni be ah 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 papa Hallelujah Hallelujah e gbo opo to so le aye ro consom so company wo ni o ba wa ko RCC ne iro Julius Burger won ni opo to so le aye ro egbo construction company wo ni o ba wa ko generator to run fin sise egbo seta igade abe mekano emi omo o speaker to n soro ninu wa e wi fun mi nibo ni won gbe waya re gba ati wi pe ojo to n ro loke sile egbo saseji re ni abi kanji o wa ni pe ise oluwa o ta lenu kile wi se ise oluwa o ta lenu abe ori lojo ojo yen kile wi se e ori lojo ojo yen ki lo se o senu eja de ti e mo alagbara o senu eja de ti e mo gori o ni peter wa lo gbowo wa ki lo wi o ni peteru wa lo gbowo wa o se ri yen igba ti yen na de be asin upon getting there ki lo se o ti kaadi bo enu eja o ti ke bo enu ili eja ba ni enter your pain nkan de ki le lo wi o ni enter your pain lo ba dj e s u ati s afi gororo lowo ba jade mo je wi pe ise oluwa o ta lenu ki le wi se ise oluwa o ta lenu ẹ dákun ẹ farabalẹ̀ kẹ mọ ń gbọ́ mi orin tiwa ó ní tutorial bẹ́ẹ̀ni bí mo bá ti ní Syrian of God are you here ẹ̀yin á sọ pé yes we are here ẹ sọ ní bá a ṣe máa ń sọ ń bàdàn ẹ tún wá fi kinní sí yes we are here you are not here o it's not where are you. We are here. Syrian of God, are you here? Yes, we are here. Laba ni some our food, but cannot eat. Àwọn kan lè jẹ lérò tí wọn ò ló jẹjẹ. Mo rò pé Thanksgiving náà ló ní o. Ẹní bá mo rè olúwa, mo fẹ́ kó máa jó ní mẹ́lọ́mẹ́lọ́.
nítorí pé some have food but cannot eat. Àwọn kan lè jẹ lérò tí wọn ò lóúnjẹ jẹ. Mo ní bẹ́ẹ̀ bá tún fẹ́ gbọ́, some have legs, they have no shoes. Ẹsẹ̀ rí ṣàgìlà, kò máa sí bàtà. Ṣebí some have heads, they have no car. Wọ́n borí gbòkìlà, kò máa sí fìlà. Ayé lọ́rùn kò mà sọ́ba mi rẹ̀, àti ìkìtọ́ elédùnmọ̀ rẹ̀, ọba mímọ́ ni mo sọ́ra fún wa.
most excellent. Asaru oku ojo keri o ti yori. Sugbon agbara aye ma lo tun ti pada o baba mi. E ti bo o ya e popo po. E ti bo o ya e se tun wa ile. E ti bo o ya tun wa ile baba o. E ti bo eyin laga laga. E ti bo e tun agba lagi. E ti bo eni baba e popo po. E ti bo o ya e popo po. E ti bo o ya e po. Citizen of God, are you here? Yes, we are here. Moni Olorun ti wa Olorun ti dara ni. Anybody testify? Olorun ti wa Olorun ti dara ni. Iyen lo je nkan ni wipe Olorun mi ti le mu se Olorun ti dara ni. Ayo baba lola o bedding down nigba to ya won o ti e pe mo nigba to ya o won o ti e pe mo to je pe owo kan tin ba ti flash awa pe mi pada ani omo ki lo pe tani ba me omo ani omo ni mo pe tani escalate escalate ni mo pe tani morano morado ni mo pe tani ferrari ferrari ni mo pe tani ke ore oloye ni mo pe oloye Canada unko adiwo sa o Olorun mi ile bi se.